the glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi. Olorun mi, Olorun mi, Olorun mi en to ni ojo isimi to ya si mimo fun awa eniyan re mo gbadura gbogbo en to n gbo mi loni loruko Jesu for 2021 loruko Jesu ohun fun oni isimi. Amen. Isimi ayo lori omo re, lori ise re, lori igbeyawo re, ni gbogbo ona re Olorun a fun oni isimi ayo. Amen. 2021 o ni ri inira. Amen. O ni ri idamu. Amen. O ni ri isoro. Amen. E gba mi ko ni sele laye re. Amen. Ko ni sele somo re. Amen. Ariwo e gba mi, e gba mi, mo ni ko ni sele. Amen. Awon ninu aye ariwo ayo a sele. Amen. Won ma celebrate e. Amen. Wa kori ayo. Amen. Olorun wa dun ninu. Amen. Wa sasi yori. Amen. Be ni yori. Amen. Yesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan. Jerusalem kekere Seed of Christ, Jerusalem kekere Seed of Christ, Ibele mi Olorun Oba awon enemi ma to mo iye awon irawo Olorun emi awon woli gba ope wa. Amen. O gbadura fun gbogbo eti to n gbo mi, boya ninu radio lo ti n gbo abi owo mi lori Facebook abi mo ma woran re, mo gbadura fun o ni oruko Jesu ti Nazareti. Ta ba ri owo kan bi agbara kan to ba won ni ajo oju orun abi oju ala re to lo fe duro bi alatako abi idiwo, eje Jesu o ma pare. Amen. Ko ra nu gba. Amen. Jesu Oluwa wa. Amen. Ati wa ni abala ala bayi, ala akoko ti o wa nbi iranse Olorun lala loju ala re. Olorun ri pe oun lo si irin ajo kan, o de gbe oko dani ninu irin ajo na Olorun ba park sibi kan. Nje ko to se tan to ma pada wa de bi oko re to park sile o ma se o ko ri oko na mo. Olorun de wa oko na titi o fi taji be si ni ko ri oko na. Olorun ti ma la la itele olodigba keji to ma la iru ala bayi, sugbon oko toto ni ala ti on la one. Now it tuma la re ni pe on lati gbadura oko tuma si agbole re gba to de wari oko mo wo wa gbadura gidigidi fun abo lori re ati lori yawo ati awon omo. Onilo adura be ti ni ati ke sara loruko Jesu. Sele ti sele teyan so yawo nu ko ni sele so loruko Jesu. Amen. Okay, won ni gba yawo e. Amen. Won ni gba yawo e. Amen. Jesu Oluwa wa. Amen. Alakeji mama agbalagba ni won so pa won laala yi won ni ile oba ni awon ti nfi ala iranse loju ala won. Won lawon ri pe awon ri microphone yen gbon gbon loju ala won, won ni ka won gba lati fi soro ne oju ala yen o dabi ile ijosin. Sugbon lara microphone na won ni eje wa lara e, o kun fun eje ele wa n ba awon leru lati gba microphone na nitori awon aisan onirunru ti o wa nta lowo lowo loju ala yen n to n ba run niyan ti won fi gba microphone na titi won fi taji microphone eleje n to so fun yin niyi. Ese ikilo fun awon omo yin ti won ba tewo bo un to le fa itaje sile abi te yan fi fi eje wa owo a wa je ohun eleje. Nje ti omo yan ba se itaje sile lati fi lowo se ko ni fun obi re lara owo na emi eya wa tako. Sugbon kene omo fe se omo a fun ya re ni owo na ni microphone un to ma gba ohun soke. E kilo fa awon yin ko ma kanju lati wa owo ko le je eyin mo tori pe agbalagba ni eyin ko le mu mic ye dani won fun yin ne so tori na ni gbogbo ona ti omo ba ti wa owo ko mo wa owo yen si ibi to ma le
ki ibukun re ko mo lo ni itaje sile ninu iru awon eleyi onilo ikilo eko ati adura fun awon omo sugbon bi iwoli le mi gbadura eyin ati awon omo yin orun a wonu yin loruko Jesu amen gbogbo eni ba nkanju nitori owo to le mu oko ti wo bo ibon kubo to le gba ijoba orun lowo re loruko Jesu emi yen ma dare ninu e amen ko kun fun alaafia amen gbe to gbo program orun ko gbe owo amen gbo ni bori re amen ere aya se fun o amen wa de se bi oba amen Jesu oluwa wa amen abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi Ojo ibukun yo se ro ile re fareye a o ni eto ra de do la to da olubala ojo ibukun ojo ibukun lo nfa iri adike ni wa ba Kene odun 2021 Olorun mo dide bi woli re ani okan ninu awon apostle ti aran Oluwa eyin ni eyi pada gbogbo eni ba ngbo mi mo sure fun oloruko Jesu ibukun yo baye re loruko Jesu amen mo jade lati Ora oro ase ati oro agbara ani iwure fun gbogbo eniyan ati dupe lowo Olorun ni ojo kene bakana ase be ni ojo keji sugbon ne won fi sure fun iwo to ba gbagbo ba je pe on gbo mi tabi on wo mi mo so ge bi wole Olorun alaye loruko Jesu ti Nazareti ibukun ma ba on ajo odun yi amen odun 2021 loruko Jesu ibukun la o ma ba irin ajo odun yi amen gege bi oro Olorun ti wi mo wa ninu iwe Deuteronomy ni ori kejide ni ogbon chapter 28 a o bere ni ese keta yen verse 3 oro to wa nbe ni o fi sure fun o bo de mo pe ire yi o ma mo loruko Jesu amen odun yi ma pe o amen e ba mi ka jade ibukun ni fun ani ilu mami abi daddy uncle tabi sister oba kere oba darugbo oba dagba oba legun oba je pe o ti dagba ti o legun mo lati sise ire ni mo su fun o asede ni o de ma je ki ileri yen ko se mo lara loruko Jesu ibukun ni fun iwo loruko Jesu amen yes ibukun ni fun ani oko ibukun ni fun ani oko ibukun ni fun omo inu re ibukun ni fun omo ti iwo bi ati eso ile re ibukun ni fun eso ile re ati iru ohun osin re ati iru ohun osin re ati ibisi malu re ati ibisi malu re ati omo agutan re ati omo agutan re ibukun ni fun agbon re ibukun ni fun agbon re ati fun opo iko akara re ati fun opo iko apara re ibukun ni fun nigba ti iwo ba wole ibukun ni fun to ba wole ibukun ni fun nigba ti iwo ba jade ibukun ni fun nigba to ba jade oluwa yo mu awon ota re ti o dide si o bi oluwa ti nbe ti emi re wa niwaju oluwa ni ti emi duro gbogbo ise owo ti won se o ma di ibukun fun o amen gbogbo ti o ba dawole ninu orin ajo o ma di ibukun fun o amen en to je egun fun awon eyan
en ta won yan se kan da wole to nfa wahala fun won ti iwo ba da wole ibuko lo ma ja si amen bank account e ibuko lo ma ja si amen omo ti iwo bi ibuko lo ma ja si amen ise owo re ibuko lo ma ja si amen oko re ibuko lo ma ja si amen ba je pon ba yan sise ba je pon ba o sise oba ma sise ijoba oba ma sise owo oba je onisowo oba je omo ileiwe anise ibukun loro re ma ja si amen o ma o gbodo ori ami ni 2021 pe wo ni sure fun ni January ni adauda loru ko oluwa mo wi fun pe ibukun ma je ti e amen yes oluwa yo mu awon tare gbogbo awon tare ti o dide si o ti won dide lati ba o jago ti won dide lati bi owo gbogbo ota to nle pa re ti inu bi won bi olohun se nbe oga gbogbo ota ti o fe o dide awon to ti wadi re ti won ti mo irin ajo to rin ti won ti gbogbo ti nbe niwaju re ti won ti lo aye gbe awon agba ti won ti fi study awon ore ti olohun ni fo ni 2021 ti won ni won je ki le re o se mo duro bi woli olorun alaye mo soro bi woli olorun alaye mo wi fo pe imo won ma da san lori e amen bibeli so ni pati won e ka jade yes die ni ikolu ni waju re won ma die ni ikolu ni waju re mo jade si oni ona kan oh ta ba wa so pe ona kan fe ba o jagun yes won si sani waju re ni ona meje ona meje na ti ma sani waju re loruko jesu amen yes oluwa yo pase ibukun sori re oluwa ma pase ibukun si ori re ninu oko re ninu bank account re ati ninu ohun gbogbo ti iwo ba fi owo re le ati ni ohun gbogbo bibeli pe ohun gbogbo to ba fi owo re le to ba lo le iwe to ba lo bi se to ba lo ko se to ba lo to ti taja gbogbo bi to ba fowo re le ohun to ba fi owo re le o fe gba visa ni o fe ra moto ni o fe ko le ni o fe se gbe yawo ni in to ba fowo re le ni 2021 ati yori lo ma je amen yes ohun bo ti fun ni ile na ti olu olorun re fi fun andiri ma lo ko ma ni adawosa ilu olowa to ti gbo mi ile tolorun fi fun ni yen ibi to gbe yen ile ta fi fun ni yen olorun ma so de ni bukun be amen oh iba je pe ile ajeji lo wa o wa leyin odi ibi ti se ilu re ta fori re so le nbe sugbon won wo bi alejo nbe loruko Jesu o ma di apase nbe amen yes oluwa yo fi idi re kale oluwa ma fi idi re kale yin te nwa igbe igbelu e o te ri pe idi yin o ti kale daada ni 2021 mi mo gbọlọ wo se se iwe igbelu re wa gba amen eh o to da wole tọlọ fi idi re mule ni ile to wa iwo iranse yi olorun ma se fun amen yes ni eniyan mi mo fun ara re yes bi o ti bura fun o bi o ti bura fun o bi iwo ba pa ise olu olorun re mi adoro ma salaba to ba de ba olorun ni ajo ye o to de gbagbo ninu re to fi owo re bo hun imo to rin re ajo imo to ba de ba olorun mi rin ajo bi mo ti n pe ni oso ati ni oru loruko jesu ire ti mo sun fun loni o ma se mo lara amen owo olorun ati agbara re ase to fi ba woli re o ma kan laye amen wa je ni oto o ma dara fun o ko ni ja o mo leke o mo leke o mo leke o ni toro o ni toro o ni jagbesi o ni salai me o ma ran olowo wa ja lebu ko fun be ni yori ise ra dide iwo ni toro o ma win yan lodi o ni jagbesi yo de dara fun aisan ni se aisan ni se wa de se bi oba be ni yori yesu oluwa wa amen engineer ne igba ta sure tan jagbo eri awon tolorun se ka wa wonu adua ilo jasi ewi ewi oruko mi ni aliu lati ibukun amusun ni ona ara akana road olorun tolorun se fun mi baba won pray ninu ire oro won ni kaluku ma fi photo re gbadua njo dijo sunday ti won pari adua yen won ni ka ko na photo oke mo ba na photo oke mo ba ni ka so fun olohun nbi olore ba wa laanu ba wa ko olohun lo fi photo wa han ko
ko le se nti o ba fe se fun a la ba gba adua yen ni on the 26 for July o ngbo on the 28 ore mi kan ti ajo se keke ni 1988 so o lo ngbo on the 2011 tori ohun lo o jade school o police so o wa ajo sere o se gbasawo o promise yun ni ohun o se nkan kan fun mi ngbo ba ya lo ba di jona jo ngbo di 28 lo ba pe mi ore mi bo lo wa mo ni bi ti mo wa na ni oni bo ni se mo ti wa mo ti ni site ni mo ni mi ti ni akan oni abule bi mo wa se won le ri ile fun mi ti mo fi le kole ah mo ni ile wa lo ba ni o da to ba da le kin pe un pe office lo n wa o lo ba da le mo ba pe me ba ni to wa nbe ni pe kin ma lo bi akan ti ile ba mo o ni on the 29 pe won wa ja block fun mi nkan kan pe ohun na bo ohun wa ni olude leya ti won fun ni ojo meji ni Friday ati Saturday so pe ohun bo ohun bo di on the 30 lo ba ko awon osise de o ko brikira wa ko carpenter wa bi won se nja igi pako ni won ja block won ja yanin won ja cement panu won ri igi le won lo foundation won ri igi won kan panu ri e won to block la bere so fun ya lenu mi bi Olorun se bi oba bo se se ile fun mi nu ojule merin kilo jasi ewi ewi oruko yin ati bi ti e ti npe oruko mi ni Ayo lati Europe ti npe ba lati Europe Olorun se se n lanu aye ben sa okay ya n la Olorun se nu aye mi ni pe sa ajuri program yi awon parents I'm going to go to the hospital. Olorun pèsè owó ni mo fi sanwó lé mi. Mo dẹ̀ tún ra mọ́tò. Ó sanwó lé, ó dẹ̀ tún ra mọ́tò. Ìyànà lọ́lọ́run wá. Ọlọ́run wa yéraye. Ọlọ́run tó ń jẹ bẹ́ẹ̀. Agbẹ́yíga Ọlọ́run gba ọpẹ́ wa. Nítorí pé o ṣe yìí lórúkọ Jésù, agbẹ́yíga gba ọpẹ́ wa. Olúwa máa tẹ̀síwájú ní Europe yẹn ó máa ṣe bí ọba ni ààyè ó gbà ọ́ gbogbo ẹni bá ń gbọ́rọ̀ rí tá bá ti gbàgbọ́ Ọlọ́run tó dá ọ lóhùn ó máa dá wọn lóhùn Jésù Olúwa wa. Ìwọ lè rí bọ̀ máa mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ́. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí bí o ṣe wọ 2021 yìí lórúkọ Jésù ó yá wọ togotogo. Mo bèrè fún àánú fún gbogbo ọkàn tó ń gbọ́ mi tó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ó máa ráàánú gbà. Gbogbo àdáwọ́lẹ̀ rẹ ní 2021 lórúkọ Jésù ó máa yọrí sí rere. Bá mi sáré kọrin. Bàbá tí ń bá yin ọmọ ìyá aláìmoore. Jésù tí ń bá yin ọmọ ìyá aláìmoore. Ogbologbo 2020 mo là ájá anú mo rí gbà ogun ti gbá wọn kan mi. Ó yá bàbá tí ń bá yin ọmọ ìyá aláìmoore. Jésù tí ń bá yin ọmọ ìyá aláìmoore. Ogbologbo 2020 mo là ájá anú mo rí gbà ogun ti gbá wọn kan mi. Lórúkọ Jésù àìsàn ò ní gbé ọmọ. Lórúkọ Jésù ikú ò ní gbé ọmọ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ pẹ̀lú mi. Mo ní 2021 ire rẹ tó ti há ní 2020 lórúkọ Jésù ó yá lọ gbà á padà. Àánú mo bèrè fún ìrànlọ́wọ́ mo bèrè fún lórúkọ Jésù ó yá gba tiẹ̀. Ìwọ ẹ̀dá tó ń
wo omo to tin wo omo latojo to ti pe o de se iyawo won je ko ro omo bi loruko Jesu o ya gba omo ti e iwo to nbere fun iyana o nbere fun iwe igbelu o nbere lati rako o nbere lati bimo o nbere lati ra moto o nbere lati kole loruko Jesu o ya gba kokoro ti e gbogbo eda to ba le sami ibi ti o tin sa isan ninu ara ninu emi olorun baba se bi obo o ya ko wu osan loruko Jesu ko wu osan ile pakare o ya ko ma so fun wara ti oyin ti o ba le sami mi se ti ara ile re ba je ko ra mi se ti awon to wa legbe re ba je ko ra mi se loruko Jesu o ma la se yori ni 2021 loruko Jesu o ma la se yori ti o ba le ra mi meje se o tun o ti se la se ti ni 2020 2021 to wo yi loruko Jesu olorun to de ko lo si oni pada o ya ko de ko le ore pada amen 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 loruko Jesu Olorun to po ni ipa ti agbara ase ti o yi pada eyin ni ko si elomiran mo gbe ohun mi soke gbogbo eda eniyan to ngbo mi gbagbo ni mo fi ele da oloju igbesi ayo to ma gbe ni January yi to ma gbe owo nu ogo to je pe ko su o to pari ti awon to yi o ka ma celebrate e igbese yen o ya lo gbe loruko Jesu amen adawole o ma yori si rere amen olorun mi ti mo nsin ti mo de npe ni osan ati ni orun o ma da olohun amen o ma ya o lenu amen wara anugba amen oro re o dayo amen Jesu oluwa wa amen ma gba we pe Sunday akoko ninu odun ani Sunday akoko ninu osu tutun oni emi iru eni yi la fun man se ipade adura ati isami ororo ni ososu ati ni ododun eleyi se pataki pupo ati gba ororo agbara idilamure fun ati odun tutun ni so oru maju on the one lati 31 sugbon lone a ma gba ororo anu je ki anu ko soro je ki anu ko sogo lori te nkan ta won yan fi laala se ki iwo ko se ni asiyori ibukun olorun lo mu yan la la fi laala kun laala 2020 iyen ti lo anu atojurere o lo ni ti odun yi ja pade laaro yi ka jo gbadura ka de da ororo si olori ki aye re ko yi pada ki oja re ko dide ka anu ko dide loruko Jesu be lo ma ri amen gbogbo branches wa pata ni gbogbo agbaye ni ru isami oro be lo ti ma nwaye loruko Jesu wa ri anugba amen ise po le ne ni eyi ara ise wa nbe bakan na mo gbagbe pe oni na ni Bethsaida o ma wa si apa kan to ba ti ni omi Bethsaida kan ga wa nsisi laaro yi wa gbo omi Bethsaida leyin eleyi o tun di osu to nbo loruko Jesu wa ri anugba amen mo ki alaji kola olotu oni na ni ojo iwuye won a pade njogo a jo wa nbe ni o ma ro leni o de ma lagbara mo gbadura loruko oluwa ojo ayo ti e ma de loruko Jesu amen mo ni ojo ayo re ma de amen mo gbadura o ya mori loruko Jesu amen yo de dara fun yin amen wa ri anugba amen okan ra bale amen leri ase fun o amen wa gbo mi daada nibi ti aye ba ti ngogun ti o loruko Jesu orun agbe onija amen mo ni korun o gbe onija amen korun o gbe onija amen mo ti gbadura fun awon to nfurugbin mo ti gba ni ijeta mo gba lana mo tun so fun oba kan na ani awon irugbin re eti o fun ni 2020 ni 2021 lo ma kore amen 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 olorun mi to gbe ise re lemi lowo ti won furugbin ni waju re
o ma ran ibukun saye re amen gbogbo to ba da wole ni odun yi o ma yori si rere amen o ni je gbese amen ise re ni doju dele amen aye o ni mu o amen alagbeda o ni pe oda amen loruko ise ra dide amen ise to nse yen o ma dide amen wa de ni igbega amen leta igbega o ma te olowo amen gbogbo to focus fun ayo o ma bo si amen olo ma se be a o pe to re fun o wa de se bi oba amen yesu oluwa wa amen fun ebe adura ati ibere call number is 070-4178-0219. Send the message as a relay 080-820-8888. Lord, call just Waria Noba. Amen. Tell them about Fisio Locan. That is Furugbe. That is Sandamewa. That is Soko. That is Support Center. And say, call number is 303267-0285. But let us see. 303267-0285. Agbe Mustafa Solomon Moses Jade ni Fourth Bank. Olorun Ibukun, Olorun Anu, ati Aseyori, o ma sawari e loruko Jesu. Amen. Eyin olojo ibi oni ati e ten se wedding anniversary yin, mo gbadura fun yin loruko Oluwa, e o ri anu gba. Amen. Emi o mo nti aye ti gba kuro nu igbeyawo yen, abi nu aye re ti o je ko ti layo kikun. Ni oruko Oluwa ni mo gbadura oya ba pada amen yo dara fun o amen happy birthday and happy wedding anniversary loruko Jesu aye ra fun amen wari anugba amen to gbagbo ninu re to wa lo bi apere gbagbo mo duro bi iwole olorun alaye mo so fun o pe agbara ise ami ati yanu agbara itusile agbara ti le aisan jade agbara ti man lana fun eniyan agbara ti man buko fun ni ti man sile kun ju rere ti man sile ko anu o ya gbagbara na amen o ya gbagbara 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 o ya gba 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 amen aisa ma gbinna amen o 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 ma gbinna amen wara anugba yo dara fun o lo layo o bo layo wara anugba orun abuko fun agbe tore fun wa se bi oba ogo ra jade ileri ase o de tiri be o le yi pada ire to n bo lo kan yen o ma ta olowo amen yo iwo le ri kan o de tiri be jesus oluwa wa amen o wa fi gbagbo so pe